torí gbogbo èèyàn tí ó wọnú Ramadan gbogbo èèyàn tó wọnú Ramadan ẹlòmíì tún lè má rí kẹ́mbẹ́ ẹlòmíì tó lè má rí kẹ́mbẹ́ bá a ti pè lóṣù àánú bá a ṣe pè lóṣù àánú yìí ẹlòmíì lè tún má rí àánú bẹ́ẹ̀ ẹlòmíì tó lè má ra àánú bẹ́ẹ̀ bá a ti pè lóṣù àlùbáríkà bá a ṣe pè lóṣù àlùbáríkà ẹlòmíì lè má tún rí àlùbáríkà ẹlòmíì tó lè má ra àlùbáríkà bẹ́ẹ̀ nítorí pé ní gbogbo tí ó fi rí oríire yìí tó gbogbo tí ó fi oríire yìí òun gangan fún ara rẹ̀ ń jìnà sí òun gangan fún ara rẹ̀ ó ń jìnà sí gbogbo tí ó fi rí kẹ́yì gbogbo tí ó fi rí kẹ́yì òun gangan fún ara rẹ̀ ń jìnà sí òun gangan fún ara rẹ̀ ń jìnà sí gbogbo tí ó fi rí àánú Ọlọ́run tí gbogbo tí ó fi rí àánú Ọlọ́run ọba gbà òun gangan fún ara rẹ̀ ń jìnà sí òun gangan fún ara rẹ̀ ó ń jìnà sí Ọlọ́run abíọ́ Ọlọ́run abíọ́ nínú àwọn tí ó rí kẹ́ nínú àwọn tí ó rí kẹ́ Ramadan tí ó ra àánú Ramadan tí ó rí àánú Ramadan tí ó rí oríire Ramadan tí ó rí oríire Ramadan gbogbo ẹnì kọ̀ọ̀kan wa yìí gbogbo ẹnì kọ̀ọ̀kan wa yìí Ọlọ́run dákun ṣe wá nínú Ọlọ́run dákun ṣe wá